Orúkọ mi ni Àgbékẹ́, ọmọ bíbí ìlú Ẹ̀gbá. Ẹ̀gbá ni mí, Ẹ̀gbá lèmi, Ẹ̀gbá Ajíbódù ọmọ Erinjogún ọlá, ọmọ àbàtàbútú ọlọ́rọ̀, ọmọ arúgbó kọ́mọ tirẹ̀ sábẹ́ ewé, ògòǹgò gbọ́ kọ́mọ tirẹ̀ sábẹ́ àkìtàn, olúmẹ̀nà ẹ̀gbọ́n kóde ń bí ọmọ rẹ̀ sábẹ́ àpáta nítorí ogun ìyẹn dọjọ́ mi. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìdíje àṣà àti ìṣe fún àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá tí ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún méjìdínlógún títí dé ọgbọ̀n ọdún lọ. Nínú ìdíje àwọn olùdíje wọn ò jẹ ẹ̀bùn owó tabua, ẹ̀bùn ilẹ̀, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún ní àǹfààní mánigbàgbé lóríṣiríṣi. Lára àwọn àkòrí tí olùdíje yóò ti kópa ní sísọ èdè Yorùbá láì fi èdè Gẹ̀ẹ́sì kankan sí. Wọ́n ò tún ṣe àfihàn ẹ̀bùn àmútọ̀runwá